entirely royal. She doubles as a princess and a queen in Yoruba land. Adewale Aliyat Omotayo, born on 19th October a few decades ago. This noble princess hails from Akumu in Osun State, Nigeria. Ladies and gentlemen, let us celebrate this royal princess of Aresa descent, a proud queen of my father, His Royal Majesty Oba Dekrullah Ogunleye Omoyemi, the Olori of Ilemowu Kingdom. Princess Adewale Aliyat Omotayo is a product of African Church Grammar School at Difa, Akumu, and an alumnus of the School of Nursing, UCH Ibadan, as well as School of Midwifery, Ibadan. She was outstanding in public health nursing at Eleyele, Ibadan. Queen Aliyat Omotayo is currently the Chief Nursing Officer of Ogbagba Primary Healthcare Center at Olaoluwa Local Government, Osun State, Nigeria. Happy birthday, noble princess and queen. I wish you long, healthy, prosperous and fulfilled life. Olori Adewale Aliyat Omotayo, ẹ ó dàgbà dògbò bí ará ìgbàanì. Omotayo iná òdí mọ́dẹ́ ìrẹsà. Abẹ́lé pípọ́n ọmọ bádùn ẹlẹ́kọ̀ọ́ ìrọ́mìnì ní bàbá yín fi joyè àrẹ̀sà. Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Iná yín sùn a ò máa kọ, iná yín sùn a ò máa bó. Iná àbò epo kárẹ̀lé ọmọ alágbádá dúdú elépo. Ọ̀rọ̀ gidigba ní bàbá yín fi joyè àrẹ̀sà. Ọmọ ìgbọ́nrògbòdò tí wọ́n fi ń rẹ́rẹ́ ìrẹsà lẹ́kún barí ọlá. Ọmọ bọ́lé òpópó ní yàmọ́dẹ lára. Ọmọ ẹlẹ́gbà wá ọ̀pẹ níbi tẹ́gbẹ̀rún ti ń so tẹ́gbẹ̀rún ò so. Kò gbá kò bẹ̀ gbogbo ẹ̀ nífìmọ̀ gbálẹ̀ gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Ẹgbẹ̀rún fún bàbá yín ní gbálẹ̀, ẹgbẹ̀rún fún bàbá yín lépo. Kóróhun máa mú jẹ́ṣu barí ńlọ́lá. Ọmọ ńlá ń lépo lóyin iná òdí. Ọmọ olóyin méje, ọmọ ọlọ́tí méje tẹ́nìkankan ò gbọ́dọ̀ fi náà pọ́n tó sì ń dùn mọ̀ọ́yìn. Àgbáyún ní pọ́n tiẹ̀ léṣogi, oyún pọ́n tiẹ̀ ní kókó igi, ìfúnfún pọ́n tiẹ̀ nígbọ̀ọ́gi, ìrèké ń pọ́n tiẹ̀ lákùrọ̀. Àyí finá pẹ́mú, a ò gbọ́dọ̀ finá pògbò ọ. Ẹnìkan yìí finá pagada gidi ọtí àgbààgbà nítorí pé tí ilé barí ńlọ́lá ni wọ́n sì ń dùn mọ̀ọ́yìn. Àjẹjẹ pẹ̀lẹ́ o, àjẹjẹ pẹ̀lẹ́ o, olówó orí mi àgbélé pò kan. Lẹ́ o, Olori Aliyat Omotayo aya olówó Ilemowu, olówó òdúró ọmọ ajíbọ́sìn aláwọ̀ kí n lọ àwí ìmẹ́nu kúrò nítorí ọmọ lábẹ́rin jọ. Ọkọ yín lọmọ ẹ fún rojọ́ epo, ọmọ amọ́lẹ́sẹ̀ bí alárì mọ́lẹ́sẹ̀ tí ń wọlé ọmọọba nílé arán bá ṣe tó la ṣe ń ṣoge. Ọmọ ajílàlá ẹ̀ṣọ́, ọmọ èjìgbẹ̀rẹ̀ ìlẹ̀kẹ̀. Èyí láyà ọmọ onígbọ̀wọ́ ìlẹ̀kẹ̀, ọmọ ọlọ́run ṣẹ́gi. Noble Princess and Queen Adewale Aliyat Omotayo, have a lovely and splashing birthday celebration.